The wine we are talking about is more than wider than the garden of the Lord. This white one we are talking about means you are white from inside outside. If you are white as snow, before you call, the heaven will answer you. Bí ènìyàn bá funfun láwù bí irú ìgbé agbára òkùnkù bá gbógun ti tó mò tí ẹ mọ̀ àwọn agbára òkùnkù wá sí bẹ̀rẹ̀ sí ní ṣubú lójijì wọ́n bẹ̀ wọ́n máa parọ́ lójijì láì tiẹ̀ jẹ́ kó gbà wẹ ẹyọ kan. If you wanna know powers and principalities that will bow before you. Òun ni olórin yẹn sọ pé ha ẹ̀jẹ̀ iyebíye. In the blood, the blood that is white, that is so powerful. Gbogbo wá sí pé ha nígbà yẹn mi ò lè gbọ́ lórí òkè. And everybody shouted ha and daddy did not even. Ẹ̀jẹ̀ iyebíye. All the blood of Jesus. Tó fún mi funfun lá. That made me as white as snow. Kò sí ṣùgbọ́n mọ́ láéláé. There is no other found. Kò sí ẹyẹ ẹ̀jẹ̀ Jésù. None but the blood of Jesus. Àwọn ènìyàn tí wọ́n kì í lè kọ ẹsẹ̀ orin yìí. People that cannot sing with this verse of the chorus. Àwọn tó bá dé aláwòlùmọ́là ni wọ́n kì í lè fi gbogbo ẹnu kọ. Those that don't know where they stand in Christ Jesus. Kí ni à ń pè ní àwòlùmọ́là? What do we call, you know? You are neither there or neither here. Bí wọn bá When they see black, they try to have a harder black. Tí a bá fẹ́ sùn lálẹ́, wọ́n lè gbé Bíbélì sábẹ́ pílò kí wọ́n fi tíra sábẹ́ Bíbélì. When they want to sleep at night, they put the Bible there and they put all the things. Wọ́n ní méjèèjì ó lè tètè ṣiṣẹ́ pọ̀ náà ni. And they say so that the two can combine and work together. Ẹnìkan ní so orí ìta ládùá yóò ní kì í yá. Some people said when you talk about praying, it doesn't work. Ó ní ṣùgbọ́n èyí tí ó ṣiṣẹ́ wàràwàrà yẹn tó ọ̀làyàn ló ń gùn. But the one that will work so fast. Mo sì mọ̀ pé irú ayé ìyẹn kọ́ ni wọ́n gbé. And that is not the kind of life that. Àwọn ọmọ ìjọba tó yẹ Kristi yé wọ́n ní ayọ̀ púpọ̀ ní àkókò yìí. Those that understand the kingdom of God, they have eternal joy at this moment. Àṣẹ àánú sì ń rìn kiri òfurufú àti gbogbo orílẹ̀ àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. And mercy is walking and talking about the whole world. Fún àwọn tó bálẹ̀ sí ojú ẹ̀mí wọn, wọ́n ò rí àánú gbà lélẹ̀. For people that can open their inner eyes. Ẹ̀jẹ̀ kan ṣoṣo yìí ló ṣàánú fún mi. It is only this blood. Ẹ̀jẹ̀ yìí kan náà ló ṣàánú fún wa. Trusty blood that has ẹ̀jẹ̀ yìí ló gbà wọ́n ní ọ̀jẹ́ kọ́ta ò fi pa ẹ́ dà lọ. Lord has delivered from the bottom. Ẹ̀jẹ̀ yìí náà ló mọ odi ní ọ̀ká tí ọ̀jẹ̀ yìí ó rí ọmọ. It is this blood that has built a wall around. Pé òun sọ̀rọ̀ lórí ilẹ̀ alààyè lónìí, ẹ̀jẹ̀ Jésù ló gbé wa dúró. You are still talking and still standing in the name of Jesus. Ẹ̀jẹ̀ yìí ló wá jàpọ̀ má ẹ̀jẹ̀ tí ẹ gangan tí àìsàn òfin lágbára lórí rẹ. It is this blood that being with your blood. Ah, ẹ̀jẹ̀ yẹn bí e. How the blood of Jesus. Mo fẹ́ kí wọn náà pè bí mo ṣe pè é. I want you to shout. Sọ pé ah, ẹ̀jẹ̀ yẹn.